Oya o, òòṣà tí tọkọ rẹ̀ lẹ́yìn, Ọya ní tẹ́rùgbọ́ ṣẹ́ lóge, ọ̀gbìnìgbàjì kan, ẹ̀ẹ́gùn àsùndórí, Ọya ní màmá gbọ́, para ogun bí ẹ ń palẹ̀, ìlú Ọya, òsì ìlọ́nu, ìyàwó ẹ̀rí ọ̀gùn, Ọya kan, ṣìngàn kan, àtọ̀ ọkàn bí òkè, amàlẹ̀yọ̀ yíká ilé, baálẹ̀ di méjì, ara ọ̀run kan, onínú ọlá, ọkọ̀ o. Ọya nílẹ̀jì, olúwa mi ẹ̀jẹ̀ níyé ọgún, Ọya òrírí, àwọn onífíríbì ẹni tí orí ni, àṣòwò gègègè gbọ́wọ́ ẹni kí sí. Ọya rínà gbọ́ra bí aṣọ, iná mọ́ ní ẹ̀gún o, iná tí ń jọ nílà ìjọwọ́ gbọ̀nà, Ọya ò wàrà, bíná jókòó làárọ̀, àfìjà tó fìrí níwájú jagunjagun, Ọya lágbára inú afẹ́fẹ́, olójú ọjọ́, àríwáńtẹ̀ olùkúnnù ń tú, Ọya bí àgùfò ìgòkò tí ń ro kókókókó, Ọya lé babaláwo kò dúró kọfá, Ọya rorò, àríjẹngbẹ̀rẹ̀ nínú afẹ́fẹ́, Ọya àtúwọ̀ndín ní dìgò sùwọ̀n ṣe, aṣọ ìbànújẹ́ jíde, alágbára obìnrin òòṣà, máa gba òṣèpò, òjò àwùwọ lọ́hùn gbé àrá, Ọya òrírí àwùwọ máa ṣe wá, Ọya máa ṣe bàtẹ́mí jẹ́, Ọya òrìṣà tí ń gbani lọ́wọ́ iṣẹ́, Ọya alárè lẹ́mí jẹ́ o. Ọ̀la ti kékeré àwọn jẹ́ tó fi mọ̀ gbọ́jú, àwa kò lọ́kùn méjì bí ọ̀ṣẹ́ wá, abánisọ̀rọ̀ máa ń tani jẹ́, Ọya dípútà mẹ́rù ọ̀tá, Ọya máa dípútà mẹ́rù tẹ̀mí o, yàgùn ọ̀gbà oníjà tẹ́lẹ̀, àfìjà àjọ fìrí, àbírùnbí àjẹ lórí, àbìrín biribiri bí ilẹ̀ ọjà, Ọya ọ̀dẹ́dẹ́dẹ́ ní mọ̀ ń wá, alágbára obìnrin ṣàngán, olóró tí yàn yẹn bá ọ̀nà, ẹ̀fúùfù lẹ́lẹ̀, àjànà, ọ̀ṣà tí ń gbẹ̀gì lòkèlókè, Ọya dínà gbọ́ra bí aṣọ, abiyamọ ọlọ́ọ̀rẹ́ mi àjígi, òòṣà ìgbì Ọya gòsì, àtọ̀pẹ́ yíwọ bí òṣùpá, arẹwà ọ̀bìnrin, ara ìdá àdágì lòkèlókè láì fọwọ́ kàn igi, Ọya olọ́rẹ́ mi, ìwọ ni màá sì ń dọjọ́ alẹ́ mi.